one passport, United States of Africa. From today, we begin building a single African passport. It will be called the Afro Passport. At the top, it will say United States of Africa. And below, it will show your country of origin, for example, United States of Africa, Ghana, United States of Africa, Senegal, United States of Africa, Ethiopia. This passport will allow any African to move freely across all 54 countries. No more visa walls, no more border harassment, no more shame. We are family. How can a brother ask his sister for a visa? Any country, even America or Europe, that refuses to accept the Afro passport will be excluded from our hearts, our markets, and our future. We will say, you reject our people, we reject your politics. One economy, free trade for Africans. We are creating one strong. Gbogbo àwọn ọmọ kóòtù òjíire nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ bá ti ń wò mí. Ó kọ́ tẹ̀lé padà Ìbíyẹmí Ọláìtàn Ìṣọ̀lá ló ń kí gbogbo yín káàbọ̀ sórí ètò tòní. Orí ètò Ìbíyẹmí TV show òun ni mo ti ń kí gbogbo yín o. Mo wá bẹ̀ yín ni, mo wá rọ gbogbo yín ni, ẹ dákun gbogbo yín tí ẹ bá rí fọ́nrán tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bá mi pín kó lọ dáadáa. Kẹ́ tó wá gbọ́ ohun tí mo tún mú wá. Kẹ́ tó wá wo ohun tí mo mú wá. Gbogbo ọmọ kóòtù òjíire President Burkina Faso ó tún ti dá àrà tó dá àrà tó ní lágbára ni. Àrà tó dá àrà lébé lóṣè gbogbo àwọn Áfíríkà pátá láǹfààní ni. Nǹkan tó yẹ kí àwọn ọmọ kóòtù òjíire, nǹkan tó yẹ ká ṣe, nǹkan tó yẹ ká ṣe tá a ṣe. President Ibrahim Traoré òun ló ṣe yìí o. Tó bá jẹ́ pé Nàìjíríà dáa ni ìgbésẹ̀ tí Ibrahim Traoré gbé yìí, Nàìjíríà ló yẹ kó gbé. Àmọ́ lẹ́pẹ̀ Nàìjíríà ò dáa, corruption ó ti bà Nàìjíríà jẹ́. Ó lè ìmọ̀tàwọn nìkan ó ti bà Nàìjíríà jẹ́. Àmọ́ tó bá jẹ́ pé bí àwọn bàbá wa Awólọ́wọ̀ bí wọ́n ti ṣèjọba nílẹ̀ kóòtù òjíire la bá wà ní ìgbésẹ̀ tó gbé yìí, àwọn ọmọ kóòtù òjíire yẹ ká gbé. Tó àwọn gangan la máa ń pa democracy. Àwọn gangan la mọ̀ nípa kí a nífẹ̀ẹ́ ara wa. Nàìjíríà ò nífẹ̀ẹ́ ara wa o. Wọ́n kàn pa ọkọ̀ wà Nàìjíríà ni o. Ẹ má jẹ́ kó tàn wá jẹ mọ́ o. Gbogbo àwọn kóòtù òjíire ẹ jẹ́ ká lè jí lójú oorun wa. Ẹ jẹ́ ká lè jí lójú oorun wa. Òun ló pariwo tá ń pa tàbí sọ wípé ṣẹ́ ààbẹ̀ ní nǹkan pẹ̀lú Nàìjíríà mọ́. Torí Nàìjíríà kò fún ìgbà ìgbádùn wá fún wa. Ojoojúmọ́ là ń gbọ́ wọ́n pààyàn lónìí, wọ́n pààyàn lọ́la, wọ́n jí igbe lónìí, wọ́n jí igbe lọ́la. Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin kan ní ọmọ Nàìjíríà ní ọmọ Yorùbá, ẹ̀yin kan tẹ́ ọmọ kóòtù òjíire kàkà tẹ́ ẹ rí náà tẹ́ ẹ gbọ́ ọgbọ́n táwọn àwa ń pa torí pé ẹ̀ ń jẹ lábẹ́ wọn. Ẹ̀kọ́ tí ikú ẹ̀kọ́ ìṣẹ́wó tá ń pa tó ẹkún bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ronú o. Ẹ jẹ́ ká ronú. Nàìjíríà kò lè mú nǹkan gidi wá fún wa. Ẹ̀yin náà wo ìgbésẹ̀ dáadáa tí President Ibrahim Traoré President Burkina Faso ẹ wo ìgbésẹ̀ dáadáa tó gbé. Màá pèrè fún wa bèbè àwọn agbọ́n o. Ìgbésẹ̀ tó gbé ìgbésẹ̀ tó dáa ni. Kódà ìgbésẹ̀ tó gbé yìí àwọn oníta gàrí wọ́n jẹ àǹfààní fẹ́. Àwọn tí ń ta tòmátì wọ́n jẹ àǹfààní bẹ́ẹ̀. Àwọn tí ń tata wọ́n jẹ àǹfààní bẹ́ẹ̀. Gbogbo àwọn Áfíríkà pàápàá òun lájẹ àǹfààní tí Ibrahim Traoré tó gbé jáde yìí. Ẹ̀yin náà wò ó. Ọjọ́ òní ó gbàjọba lọ́wọ́ àwọn alágbádá. Ẹ wo àrà yìí tó ti dá. Ẹ wo adúlé iṣẹ́ lọ́lọ́lọ́lá tó ń ṣe fún wọn ní Burkina Faso. Táwọn ọmọ ìlú ń jẹ àǹfààní ẹ̀. Ẹ wá wo ẹni tá a pè ní Aṣíwájú Jàgábà tó ń jẹ́ bàbá ti wá lẹ́yìn ìpínlẹ̀ kóòtù òjíire. Ẹ wo nǹkan ìyà tí ń fi wá àwọn ọmọ kóòtù òjíire jẹ. Àǹfààní òmìnira ẹ tọ́ka sí nínú ìjọba President Bọ́lá Ahmed Tinubu olóyè President Nàìjíríà. Ẹ sọ́ká gbọ́
àǹfààní ọ̀la ẹ̀ tọ́ka sí kò sábà ẹ̀ tọ́ka sí o ẹ má jẹ́ ká tẹ̀ra wa o ẹ má jẹ́ ká tẹ̀ra wa gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko lájò níbikíbi tí gbogbo wa bá wà ẹ jẹ́ ká dìde ká jà fómìnira tiwa gẹ́gẹ́ ká lè bá gbégbé àlàáfíà kí a lè bá gbégbé ìrọ̀rùn nàìjíríà ò sẹ́wà gòmú nǹkan gidi wá fún wa ẹkùn ìparí gẹ́gẹ́ òun ní orílẹ̀-èdè nàìjíríà mú wá fún wa ojoojúmọ́ làwọn èèyàn ń jápa torí kí ni torí pé kò wọ́n bọ́ náà ni torí tó bá wọ́n bọ́ ní wá ìta máa jápa tó bá jẹ́ pé orílẹ̀ nàìjíríà bá wọ́n bọ́ ní oníkà máa jápa àmọ́ láì pé nàìjíríà wọ́n bọ́ lọ́pàá wọ́n bọ́ ní fi ń jápa bẹ́ẹ̀ l'Amẹ́ríkà nínú yá adégbèlé bẹ́ẹ̀ l'Amẹ́ríkà lórí ọ̀rọ̀ nàìjíríà ṣé ogun pé wọ́n ń jí wá gbé l'Amẹ́ríkà ni àbí ogun wọn ń pa wá tó lọ fẹ́ sọ ni àbí ogun pé wọ́n ń fi ẹ̀tọ́ ènìyàn wọ́n fi ń tù wá sóhun la fẹ́ sọ ni mélòó la fẹ́ sọ gan-an wọ́n ọmọ kóòtù jíire àwọn àtọ̀ríwá tí wọ́n ṣe ìlà wa wọ́n wọ́n ilẹ̀ wa wá wọ́n jí wá gbé wọ́n pa wá ìjọba nàìjíríà ó lè rẹ̀ṣẹ̀ sí i ó dákẹ́ gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ó lè rẹ̀ṣẹ̀ sí i àti wọ́n pa ó pé ẹ̀dá kéde wọ́n fún wa ní síkọ́rítì wọ́n kọ̀ tí kún wọ́n fún wa ní síkọ́rítì tó mọ̀ gáàdì àwọn bàbá wa tó bá lóko àwọn ìyá tó bá lóko ìjọba nàìjíríà mọ̀ kọ̀ tí kún wọ́n mọ̀ dá wa lóhùn wọ́n wá sọ pé ká má pariwo wọ́n wá sọ pé ká má sọ pé ìdínà kákò nàìjíríà tó bá pariwo mọ̀nà tó yẹ kẹta fẹ́ bẹ́ẹ̀ fún wa wọ́n yẹ ká àǹtọ́ pé àti nàìjíríà mọ̀ àti nàìjíríà mọ̀ àti nàìjíríà mọ̀ ẹ bẹ́ẹ̀ kí n sọ̀rọ̀ jù ẹ lé kí n play fídíò náà fún wa kí a tó fi dára gbọ́ ṣé ti gbọ́ gbogbo ẹni tẹ́ bá kọ́ ìsàkọ́ fídíò yẹn bá mi pín ẹ ti gbọ́ ẹ bá mi pín kó lọ dáadáa ẹ ti mọ́ gbàgbé láti bá mi subscribe tó YouTube channel mi ṣé ti gbọ́ ẹ ṣe gan ni kò ní súwà kò ní ẹ̀wà o àníṣe ilẹ̀ Yorùbá tá à ń pariwo ìṣe dandan ni agbọ́dọ̀ gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajogun tí wọ́n ní wá lára lọ́wọ́ àwọn ajogun tí wọ́n ń pa wá tí wọ́n ò fún wa lọ́kàn balẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́jọ ṣe o ẹnìkan ò lè dá ṣe o tó gbé kíkan kì í dágbó ṣe o ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ àjùmọ̀ gbogbo wa ní o ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ gbogbo wa ní o ẹnìkan ò lè dá ṣe o òun làbí pápẹ́ ìbàbá wa àtẹ̀yìnyá wa àti gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n àti gbogbo ẹ̀yin àgbàlagbà ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ kóòtù òjíire ọ̀fẹ́ àmójútó ọ̀fẹ́ àmójútó ọ̀fẹ́ àmójútó ẹ̀yin náà wo ara ọdún mélòó ni Ibrahim Traoré ti ṣe lórí àlefa ní Burkina Faso ẹ̀wọ̀ adúrú kan tó ń fẹ́ fún gbogbo àwọn Áfíríkà ọ̀sọ̀ ọdẹ́kùnlóòtọ́ àwọn kankan wà tí wọ́n fọwọ́ nígbẹ́ tó ń gbè yìí o àmọ́ òòdì ìfẹ́ dákọ̀ wọn ní ìsìn torí pé unity ìfẹ́ lòun wá ọ̀sọ̀ náà rẹ̀ ìwọ̀lẹ́gbẹ̀dá ayé gbọ́ ìwọ̀lẹ́gbẹ̀dá ayé gbọ́ tó bá wá lídà tó dáa àpẹẹrẹ ni Ibrahim Traoré tó bá wá lídà tó dáa àpẹẹrẹ ni Ibrahim Traoré tó bá ń fẹ́ olórí tó ń wá dáadáa fáwọn tó jẹ olórí lé lórí àpẹẹrẹ ní Ibrahim Traoré ẹgbẹ́ bí bàbá wa Awólọ́wọ̀ kọ́ ìbá fọ̀hún kẹ́ wọn fáwọn náà fi jẹ́ àpẹẹrẹ rege fún wa nílẹ̀ kóòtù òjíire ìwà dáadáa tí bàbá wa Awólọ́wọ̀ kọ́ ìbá fọ̀hún kẹ́ wọn ìwà dáadáa tí wọ́n wù fún wa nílẹ̀ kóòtù òjíire òun ló kọ̀ òun parí dídì sí i òun làfi ń wò ìwọ̀n dídì sí i kí ló fẹ́ kí wọ́n sọ nípa tiẹ̀ ronú sí i kí ló fẹ́ kí wọ́n sọ nípa tèmi ẹgbẹ́ ìwọ̀n tó ń pàdé lèmi náà ń ṣe yìí kó oníkálùkù wa ká ronú sí nǹkan tó fẹ́ sọ nípa wa tá a bá kò lókè pẹ̀ tán bàbá Tinubu àwọn náà wà yẹn táwọn bá kò ní àlè fàtàn nǹkan tá a fẹ́ sọ nípa wọn òun náà ni wọ́n ń ṣe yìí òun náà ni wọ́n ń ṣe yìí
bàbá wa Professor Banji Akíntóyè ọlọ́ba lọ́rẹ̀ mí wọn ní wọ́n ti báyìí ẹ̀mí wọn gùn dáadáa ìwà tí wọ́n ń dá ìwà tí wọ́n wù tó yẹ dáadáa tí wọ́n fọ àwọn ọmọkò tó jíire láyé ká bọ́lọ́kọ ẹrú Nàìjíríà ó kọ̀ wò ní parẹ́ ó ìwà tí wọ́n wù bàbá wa Sunday Igboho Oòṣà ọmọ ọdá mi àwọn náà fi fàfẹ́ nílẹ̀ ó kọ̀ àwọn náà ní parẹ́ tó ìgbélẹ̀ tí wọ́n gbé nípa ọ̀rọ̀ Ìgàngán ọkọ̀dá ọ̀nà ní parẹ́ òun lànà ń pa obìnrin bàbá wa yìí mọ̀mọ́ wa ẹ jẹ́ kí àwa náà ká fi ìmọ̀ ṣọ̀kan lára wa ká jà forísun wa ká jà forílẹ̀-èdè wa a ní gómìnà fẹ́ lọ torílẹ̀ bàbá wa náà lọ wọ́n máa ń sọ pé ilé làgbọ̀ tí ní oko ẹni ká bẹ̀rẹ̀ wà lé gbogbo ẹni tẹ̀wà ní diaspora tẹ̀wà ní France tẹ̀wà ní UK tẹ̀wà l'Amẹ́ríkà ìjẹ́ eré kù fi wálé báyìí ìjẹ́ ká bẹ̀rẹ̀ wálé rèé ìjẹ́ alẹ́ kù fi wálé alẹ́ kù fi wálé o torí kí ló fà á torí àwọn tí ń pa wáyé náà ni torí àwọn tí ń jí wa gbé náà ni torí àwọn tí wọ́n fi ọlọ́kànbalẹ̀ náà ni òun ló já sí pé àti wálé wa ń bà wá lẹ́rù òun ló já sí pé àti wálé wa ó ń bà wá lẹ́rù ọdún ẹ̀fẹ́sẹ̀ gbélé ìdá òun làwọn fi ń pariwo wípé orílẹ̀-èdè Odùduwà la fẹ́ wá Nàìjíríà ò pè wá mọ́ 1940 amalgamation ó ti expire 2014 kí ló wá dé tí ẹ̀rẹ́ jẹ́ ká fẹnu pò síbì kan kí ló wá dé kí ẹ̀rẹ́ jẹ́ ká fi mọ̀ ṣọ̀kan láàrin ara wa ká jẹ́ kí ilẹ̀ wa gẹ́gẹ́ tó jẹ́ ilẹ̀ Odùduwà kó dá dúró tó ìdá bá dá dúró ọkàn wọ́n balẹ̀ ju bá ṣe wà lóde Nàìjíríà lọ tá a bá dá dúró ogun ló wọ́n ń jí wa gbé wọ́n ń pa wá kò ní ìṣẹ̀lẹ̀ sí wa mọ́ tàbá lórí ilẹ̀ bàbá wa táàsì lábẹ́ Nàìjíríà mọ́ ìgbà ìgbádùn yóò ṣẹlẹ̀ sí wa wọ́n mú bá wa gbogbo ọmọ kò tó jíire gbogbo ọmọ Odùduwà ẹ jẹ́ ká gbọ́ ariwo tá à ń pa yìí ẹ má jẹ́ ká kọtí ikú sí ẹ má jẹ́ ká kọtí ikú sí ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ń sọ ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa ká sì mú lò ká má gbọ́ lásán tá a bá gbọ́ tán ká mú lò lọ́dá ariwo tí bàbá wa Sunday Adéyẹmọ ń pa ẹ̀yin náà wò wọ́n ní bí wọ́n bá lọ gbogbo ọdún ọjọ́ òdodo òyìn tó máa dé bá ẹ wo ohun tí bàbá wa Sunday Adéyẹmọ ti sọ láti bí ọdún mẹ́rin sẹ́yìn ẹ wo ṣé bò ló ń ṣẹlẹ̀ yìí ṣé bò ló ń ṣẹlẹ̀ ní wọ́n ń ṣẹlẹ̀ báyìí wọ́n pa wá títí ní ìjọba Buhari kọ̀m̀pútà ọdún mẹ́jọ làbí ìbò ti ń pa wá ló ń jí wa gbé nígbà tó rọrùn lẹ́dí bẹ́ẹ̀ àbúrẹ́yà ìpànìyàn ìjínigbé tí wọ́n jí wá pẹ̀lẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ọ̀gbẹ́kun ni inú pélékè sí ni o kèwá sí Yorùbá nìkan gbogbo state pátápátá ni wọ́n ti ń pa wọ́n ẹ wo bó ní pa wọ́n èèyàn ní Benue state láti bí oṣù mélòó kan sẹ́yìn ẹ wo bó ní pa wọ́n èèyàn ẹgbẹ́rẹ́ ní Benue state bákan náà ẹ wo àti wọ́n tún dá fún wa ní Kwara ó ní ìlú mélòó ìlú mẹ́fà làwọn Fúlàní tí wọ́n ti gbà babaláwo àbẹ́ àti bẹ́ẹ̀ lọ bákan náà ẹwẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì àtọ̀sùn kí ló dé tí wọ́n ń sọ mẹ́ra kíkan nìkan pa ni bí wọ́n mọ́ kóòtù òjì rẹ̀ tí ká jí gìrì ara táwọn Fúlàní ìjọba dájú pọ̀ jù ẹ̀ ká dìde.
ẹni ká dìde àwọn táwọn Fúlàní fi wá dábì pọ̀ ju ẹ mẹ́jẹ̀ ká dákunlá sáwọn èèyàn wa tó ń pa ẹ mẹ́jẹ̀ ká dákunlá sáwọn èèyàn wa tí wọ́n ń jí gbé ẹ̀yin bàbá rẹ̀ jí kiri ẹ̀yin ìyá rẹ̀ jí kiri gbogbo àwọn ọ̀dọ́ ẹ̀yẹ ká jí kiri ká dìde ẹ̀yin ọba wa nílẹ̀ Kóòtù Òjíire dìde gbogbo ẹ̀yin ìjòyè wa nílẹ̀ Kóòtù Òjíire ẹ dìde gbogbo ẹ̀yin baálẹ̀ wa nílẹ̀ Kóòtù Òjíire ẹ dìde gbogbo ẹ̀yin gọ́fúnà sí wa nílẹ̀ Kóòtù Òjíire ẹ dìde ẹ jà báwọn tẹ́ jẹ gọ́fúnà lórí ẹ̀yin ọba wa ẹ jà báwọn tẹ́ jọba yé lórí gbogbo ẹ̀yin ìjòyè wa ẹ jà fáwọn tẹ́ jẹ ìṣòro lórí gbogbo ẹ̀yin baálẹ̀ wa ẹ jà fáwọn tẹ́ jẹ baálẹ̀ lórí kí ló dé kí la ṣe fún ìgbà ẹ̀ṣẹ̀ wọn la ṣe ìgbà tẹ́ fi dákun lásì wa tẹ́ fi dákun lásì wa tẹ́ fi ní tiwa wò báwọn Fúlàní ṣe ń pa wá tí wọ́n ń jí wa gbé ẹ dákunlá ẹ dákẹ́ ẹ sọ kankan sódà kò dá ọkùn díẹ̀ káàtó kí ló dé sódà tó pa ogun atọ́lẹ̀ Yorùbá ni sódà tó pa ogun atọ́lẹ̀ Kóòtù Òjíire ni tó dúró tó là ní sódà tó pa ogun atọ́lẹ̀ Kóòtù Òjíire tó dúró tó là ní ẹ tètè ẹ jí gìrì bàbá Sunday Igboho ó bàbá dání gbogbo àwọn tó ń pa tó fi ń lọ bá gbogbo àyàn ọba wa nílẹ̀ Kóòtù Òjíire ẹ dákun nǹkan tí wọ́n fẹ́rẹ̀ gan ẹ tètè ẹ bá olólùfẹ́ sọ̀rọ̀ tó bá gbọ́ kò lórí àkáǹtì wọn ẹ bá olólùfẹ́ sọ̀rọ̀ kí wọ́n yọ wọ́n tẹ́ẹ̀dì kò lórí ọkọ̀ wọn ẹ̀dì bá wọn pa olólùfẹ́ sọ̀rọ̀ síkọ́rítì ó mẹ́rin Kóòtù Òjíire kí wọ́n lè bá mójútó síkọ́rítì ilẹ̀ Kóòtù Òjíire lọ́wọ́ tá a wà yìí tó eku òkè bí eku mọ́ bẹ́ẹ̀ ni ẹyẹ òkè bí ẹyẹ mọ́ ọmọ èèyàn náà fọ́ bẹ́ẹ̀ ènìyàn mọ́ kò ní ká mọ́ sọ wọn òdodo ọ̀rọ̀ kò ní ká mọ́ sọ òun bá a wí àkú bá a sì wí náà a pàrà lọ́hùn náà ni kí ló wá dé tá a lè sọ òdodo ọ̀rọ̀ ẹ mọ̀ ẹ̀ka máa fi ọ̀rọ̀ sábẹ́ wọn sọ fún wa mọ́ ẹ mọ̀ ẹ̀ka máa fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn bá wa sọ̀rọ̀ fún wa mọ́ ẹ̀ka àwọn mẹ́sàn ká máa sojú abẹ́ ń kó tó wọ́n ní sọ̀rọ̀ láàrin ajé mímú ní pẹ́kọ́rọ́ kí ló dé tó ìjẹkújẹ tẹ́yìn ọmọ Kóòtù Òjíire kan jẹ lábẹ́ àwọn olóṣèlú yìí ẹ̀ẹ̀fẹ́ sòdodo títa mọ́ àbí ẹ̀ẹ̀ṣẹ̀ dábùbọ̀ tán ẹ̀ẹ̀rántí wípé ibi tẹ́ ẹ̀wà yẹn ẹ̀ẹ̀ni wà ń bẹ tí lálẹ́ ẹ̀ padà bọ́lẹ̀ ìjọkan náà ni o ẹ̀ padà kún bẹ́ ìjọkan náà ni o tẹ́kọ̀ wà dákẹ́ kẹ́ wà dáadáa kalẹ̀ fún àwọn Kóòtù Òjíire kẹ́ẹ̀tún kún bẹ́ tó jẹ́ bá kún bẹ́ tán kálẹ̀ bá wọn sọ̀rọ̀ yín dáadáa tó jẹ́ bá kún bẹ́ tán kálẹ̀ bá wọn sọ̀rọ̀ yín dáadáa tí ó dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ fún wa fún díẹ̀ yìí fún èmi ẹ̀pẹ̀ fún wa yìí mo fẹ́ ká tó fara balẹ̀ gbọ́ fídíò náà ká wò dáadáa ká gbọ́ dáadáa ká gbọ́ ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ ṣe ti gbọ́ àlejò báyìí náà lọ ẹ ṣe gan ni. One passport, United States of Africa. From today, we begin building a single African passport. It will be called the Afro Passport. At the top, it will say United States of Africa. And below, it will show your country of origin, for example. United States of Africa, Ghana. United States of Africa, Senegal. United States of Africa, Ethiopia.
This passport will allow any African to move freely across all 54 countries. No more visa walls, no more border harassment, no more shame. We are family. How can a brother ask his sister for a visa? Any country, even America or Europe, that refuses to accept the Afro passport will be excluded from our hearts, our markets, and our future. We will say, you reject our people, we reject your politics. One economy, free trade for Africans. We are creating one strong African economy. No more borders in trade. No more taxes between African countries. No more waiting for permission from foreign powers to do business with our neighbors. Why should a farmer in Mali struggle to sell tomatoes in Niger? Why should a mechanic in Togo suffer just because the factory is in Ghana? From today, all African goods will move freely across Africa fast, easy, and tax-free. We will sell to each other first before begging others outside. One money, the Afro money. Our new currency will be called Afro money. Say it with me, my people, Afro money. This currency will not be printed in Paris. It will not be controlled in London. It will be ours, printed in Africa, owned by Africans, backed by African gold, oil, gas, lithium, and ideas. Each note of Afro money will celebrate our countries. We have 54 countries, so 54 notes, each one showing the beauty, history, and culture of one African nation. Imagine holding a 20 Afro note with a picture of Rwanda, a 50 Afro note with the pyramids of Egypt, a 100 Afro note with the lions of Tanzania. This is how we celebrate each other, not fight each other. Some African leaders are not happy with this plan. I will not name them for now because I still believe in unity and diplomacy. But I say this, if you love your people, join us. If you love your country, join us. If you love Africa, then you must stand for unity. We are not asking for charity. We are asking for dignity. We are not dreaming. We are doing. Let me ask you now, do you support the Afro Union? If you believe no African should suffer, again, stand with us. We are building a new Africa, not tomorrow, not next year, but starting now. Let the wind carry our message from Cairo to Cape Town, from Dakar to Dar es Salaam. Africa is rising, and we are rising together. Afro Airlines, Fly Africa, Love Africa. My dear brothers and sisters, it is often cheaper to fly from Lagos to Paris than from Lagos to Bamako. That is not normal. That is not acceptable. So we are launching a new airline owned by all of Africa. It will be called Afro Airlines. This will be our official continental carrier with affordable tickets for every African students, workers, mothers, elders. No more 600 flights just to visit your neighbor. Afro Airlines will fly to every African capital. And do you know what the slogan will be? Fly Africa, love Africa. It will connect our people, our artists, our traders, our families. We will train African pilots. We will employ African engineers. The jobs will stay here, the money will stay here, and the pride will grow here. We are no longer going to wait for foreign airlines to carry us within our own land. Free housing, a home for every African. Now listen carefully. No African will sleep on the street again. Not in Nairobi, not in Niamey, not in Nouakchott. We are building free, clean, modern homes for every African citizen, young and old. Every mother, every child, every elder deserves a roof above their head.